bójú ọ̀bá rí ẹnu kì í sọ. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ káàkiri ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀ ní dúníyàn. Oríṣiríṣi nǹkan là ń bá pò lójoojúmọ́. Ntí ó ṣẹlẹ̀ tí ó mú ẹ̀mí wa lọ kọ́lọ̀ má jẹ́ ó ṣẹlẹ̀. Eléyìí tí ó ṣẹlẹ̀ tí ó ju agbára wa lọ kọ́lọ̀ má jẹ́ ó ṣẹlẹ̀. So lórí ọ̀rọ̀ Ọọ̀ni àti Aláàfin, òun náà ló gbé mi wá. Bí tí ọ̀gbọ́yìn kínú ìbàjẹ́. Inú mi dùn pé mọ̀ pé mi kì í dédé wá sóde lórí ọ̀rọ̀ bí kì í bá ṣe pópe ni sí àjọ tó nírònú. Ọ̀yọ́ náà ni. Bàbá tí wọ́n láwọn pè wá pé àwa o gbogbo ẹni tí ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ọọ̀ni àti Aláàfin àwọn fẹ́ kó wọn papọ̀. Wọ́n lè mi ní kí n create platform kí n háàdì àwọn. Mo háàdì wọn sí platform tán bá máa háàdì èèyàn kan bẹ̀ lọ́la ló kù. Wọ́n háàdì ẹnìkan kan bẹ̀. Kì í ṣe pé mo gọ̀ o, mi ò gọ̀ o, mo mọ tí mò ń ṣe. Oríṣiríṣi àwọn èèyàn ló pè mí, Mr. Awikonko ẹni yẹn kàn fẹ́ mú yín lọ́wọ́ dání ni o. Káwọn ará bí ó lè láǹfààní àti mọ́ fáyà. Mo ní kán má wọ̀rí. Mo ní mo mọ tí mò ń ṣe. Pé ìwà àti sí onítọ̀hún ọ̀jọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n bó bá wá fara pẹ́ bẹ́ẹ̀. Gbogbo orin ló ní bá ṣe ń kọ. Gbogbo òlù ló ní bá ṣe ń jó. Àìsìfẹ̀lẹ̀ kébò sí. Lọ́jọ́ dàbí ẹni pé bòsí ò ṣe é jó. Bàbá fẹ̀lẹ̀ kébò sí. Ìbòsí rẹwà ó dùn ún jó. Ìbòsí o, ìbòsí, ìbòsí o, ìbòsí, ìbòsí o, ìbòsí ó dùn ún pọ̀. So bẹ́ẹ̀ bá gbàgbé kẹ́rì pé lẹ́yìn ìgbà náà ni mo ní àwọn ará bí ń tiwọn àdàbà tí wọn ò ná ní à ń kùngbẹ́ iná ń jó ẹyẹ oko ń lọ ni. Ìyẹn túmọ̀ sí pé àwọn ò sinmi. Ìmírí nírí pé ẹnìkan la kó àìsùn ọ̀ fún ká jẹ́ kí wọ́n ó jó tẹ́. Wọ́n wá ń jó lọ ṣé gbàgbé mo wá ṣe kìlọ̀kìlọ̀ ń pé báwọn èèyàn ò bá ti dúró wọ́n sọ̀rọ̀ padà lórí ẹ̀. Tẹ́ bá wò dáadáa yóò ti fẹ́ tó bí oṣù kan tákàndọ̀rọ̀ Awikonko ti dákẹ́ ń bẹ̀. Brọ́dà mi ìgbìyànjú the effort ó náà kó àpilẹ̀kọ sórí ìtàkùn Facebook ń pé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ Ọọ̀ni lọ́yọ̀ọ́ tí wọ́n ń bu ẹnu àtẹ́lù àwọn ọba wa pé tán bá ti sinmi tí wọ́n sọ̀kò mọ́ gbogbo nǹkan tó ń ṣe nípa Aláàfin gbogbo ẹ̀ ló máa delete kúrò lórí social media. Lo and behold, gbogbo ìsàní jòbì lẹ́rọ̀ bọ́bá kan tó ya ariwo a máa gbálé gboko. Bó ń bá ṣe bẹ́ẹ̀ mi ò lè ṣe bẹ́ẹ̀ n ò lè delete nada. So mo wá fáwọn èèyàn lásìkò wọ́n yí padà wọ́n stop. Kàkà bẹ́ẹ̀ wọ́n tún bẹ̀rẹ̀ sí pọ́ǹpù oríṣiríṣi irọ́ síta ni. Mo wá ní ọ̀dà bó ni ọ̀bá sòrò kọ àti gbé ìgbé rẹ̀ kò yẹ kó yí nígboro ẹnu. Ẹ ń sògùn arẹmọ fún ni. Ká mọ̀ kọjá yìí ni ó lè gbọ́ ọmọ òun pa. Bó ń lọ sògùn arẹmọ
bóyá nú àdó lójó sí ni bóyá sọ̀rọ̀ ni yóò sì lọ fàájà padà ọmọ tẹ́ fi ń sakọ́sí ni ó sì jáláìsí ńlá fípẹ́ ni ọmọ àti wáyé ọlọ́dún gbẹ́gún ẹni ọmọ àti wáyé olùnàgún níyọ́ máa ti lọ rẹ̀ ìyẹn túmọ̀ sí pé níta bá fi jọmọdé lọ àìfi hàn lọ́pọ̀ ọgbà bá gbìyànjú tá a fi hàn àní fi lé lọ bàbá fi lé lọ àní kọ bí ó ṣe lò ó ṣé wàá gbàgbé pé àkọ́dá oró kìí dàbí àdágbẹ̀yìn mo kí ẹ̀yin èèyàn mi bẹ́ẹ̀ ṣe ń wọlé wàhálà ti dààmú òní bà yín ọ̀rọ̀ bọ́ lẹ́nu Ọọ̀ni àtàláàfin lórí ọ̀rọ̀ supremacy kí lọ̀rọ̀ táwọn méjèèjì sọ kí l'Ọọ̀ni sọ kí l'Aláàfin sọ ṣé báwọn méjèèjì ṣe sọ̀rọ̀ yóò ròkun gbàgbé àìṣèfà Awikonko ọ̀dà mo ti gbọ́ tí o God bless you sir God bless you ma sí ọ̀rọ̀ táwọn méjèèjì sọ like I said ṣé yóò rodò yóò lọ mú mi yóò jẹ́ kí ọ̀rọ̀ supremacy kó rodò kó lọ mú mi àbí yóò pọnkún ni yóò yanjú ọ̀rọ̀ ni àbí yóò tún dákun èmi kọ́ mo kọ́kọ́ gbé jáde àwọn ọmọ Ọ̀yọ́ náà ni wọ́n gbé jáde Mr. Túndé Òkólì God bless you ẹ kí mi káàbọ̀ pẹ̀lú sticker ẹ bá ń share program yẹn ẹ jẹ́ kó dáhùn ibi tó yẹ kó dé ẹ bá mi pín ẹ jẹ́ kó rìn àjò tó yẹ kó rìn ká lè bá mọ̀ wípé àgbà tí ọ̀kẹ́rùn sọ̀rọ̀ irú àgbà bẹ́ẹ̀ yóò padà kẹtàn sáré ẹ̀já dúró káwọn èèyàn bíi mélòó kan wọlé mọ̀ ń bẹ̀bẹ̀ ni ẹ bá mi pín program yẹn láàrin ìṣẹ́jú kan péré ẹ bá ń pín ẹ bá ń pín. So a gbọ́ ọ̀rọ̀ tí Aláàfin sọ a gbọ́ èyí tí Ọọ̀ni sọ a play fídíò láti clear ọ̀rọ̀ ó wá possible kẹ́ẹ̀tì come across ẹ̀ rí tẹ́lẹ̀ ṣùgbọ́n láti jẹ́ kí Ọ̀yọ́ mọ̀ wípé ọbọ̀ ugọ̀ tinú ọ̀bọ lọ̀bọ ń ṣe lọ́wọ́ èkì ṣe pé bóyá ń tá sọ láàmọ́ o ọ̀rọ̀ kan tá sọ náà lẹ́ ló lè tó dídí ìlú lọ́jà adákẹ́ kẹmọ́ ní lọ́kàn páwà ní mọ̀dàrú àwa ń bá ṣe jẹ́ àti wá fílẹ̀ pẹ̀lú èròǹgbà pé bàbá dàgbà ju bàǹtẹ́ onírù ọmọ ẹni là á bọ̀ fún bọ́yẹ kẹ́yìn èèyàn wọ̀nyí ó sinmi but unfortunately orí tí ọjọ́ bẹ̀ sísàn ò ní yé tami sílá bíyà ò bá sì jẹ ní ìyá ń rí nǹkan kan panu lọ́wọ́ ni because ẹni tó pè mí ń jò ní ń tọ́jà kí n mọ̀ wípé òkú ọ̀rọ̀ mi ń bà wọ́n dáadáa ni pé wọ́n ní ká sinmi ìtàn sísọ torí tá a bá wò dáadáa à ń expose ara wa fún ẹ̀yà míì ni mo wá ní kò sí ń tọ́kàn ẹ̀yà míì pẹ̀lú nǹkan tá à ń sọ bẹ́ẹ̀ ẹ̀yà míì bá dẹ̀ gbọ́ nǹkan tá à ń sọ àwa náà ń gbọ́ nǹkan táwọn ẹ̀yà míì ń sọ ẹni tó bá fọmọ ẹ̀ sílẹ̀ tí ọ̀kọ́ lọ́gbọ́n olóko ẹsìn ní ọba àyàn mẹ́bọ báwọn bá ti
rí ní rí páwọn ò lè báwọn èèyàn wọn sọ̀rọ̀. ṣùgbọ́n àwa tá a lá ń sọ̀rọ̀ nípa Ọọ̀ni àwa lenient, a cool, a gentle, our understanding, a fẹ́ràn ìjà, a nílò ìjà. ẹran tó mérè jẹ lọ́jẹ́ gbẹ̀gìrì ọ̀sán ní tó dé ló ní àwárí òun. ẹ ń sọ̀kúta lóní la fi ṣe ló béèrè ìdàrọ́ padà. sọ wá jẹ́ ìyàlẹ́nu pé àwọn èèyàn wọ̀nyí ó dàbí ẹni pórí ibi tán ti ń jẹun nù. àwọn èèyàn kan sọ pé Awikonko tí ìbá ṣe pé torí ọ̀rọ̀ Aláàfin ló fi ń jẹun ó yẹ kó ti tó gbàdógójì àwa ti dákẹ́ ń bẹ̀. láàrin bí ọjọ́ bíi mélòó kan ẹ̀yin èèyàn mi lẹ́ẹ̀gbẹ́ rí mi lóde. àwọn tó rí mi wọ́n rí mi fírífírí ni, èmi náà kọ́ o. oge ọgàn la fi ṣe o. software la ní á lò ó. ńlá àrílò ó. ńlá lò ní o jẹ́ kẹ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó rí ìta ń ṣe. à ń láti drop ẹ̀. Base film, God bless you sir. mi ní wáńtì mo rí tíkẹ̀tì àbí stíkà tẹ́ra fún mi. Mr. Wálé Ọláwálé Ọlá, God bless you. Mr. Taiwo Kazeem Abdulrahman Adéribigbe, God bless you. God bless you sir. Now nítorí àkókò wa ọmọ Ọ̀yọ́ tó post nǹkan kí ló prompt mi, kí ló gbé mi wá gangan. ó post àwọn pictures, ó wá back ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀. ó pe title ẹ̀ ní The Royal Lineage of Power. Odùduwà tó Ọ̀rànmíyàn tó Ṣàngó tó Aláàfin Ọ̀wọ́ Adé, Ọ̀yọ́ would not bow. mo nígbàgbọ́ pé ẹ̀yin èèyàn mímọ̀ pé wọn ò ní fi kún nǹkan kan ń dẹ̀ ní yọ kó ń bẹ̀. tí n bá fẹ́ yọ kó ń bẹ̀ bóyá kí nǹkan má bàa bàjẹ́ tàbí kó má bàa da nǹkan rú ni mo ṣe máa yọ kúrò ń bẹ̀. bó ṣe táìtù ẹ̀rín yẹn o, kódà wọ́n ṣe graphic design láfún ni. so wọ́n ya picture Odùduwà tiwọn, wọ́n ya tọ̀rànmíyàn tiwọn, wọ́n ya ti Ṣàngó wọn, wọ́n á fi picture Aláàfin Ọ̀wọ́ Adé síbẹ̀. Ọ̀yọ́ would not bow. ok kò sí wàhálà. wọ́n gbé picture Ọọ̀ni síbẹ̀, wọ́n kọ abọ́rẹ̀ ilẹ̀ Yorùbá. wọ́n gbé picture Aláàfin Ọ̀wọ́ Adé síbẹ̀, wọ́n kọ ọba ilẹ̀ Yorùbá. wọ́n wá gbé picture ọba Lámídì Adéyẹmí bẹ̀, wọ́n kọ the king that lived history. òun lélẹ̀ o, ẹ mọ̀ pé mi ò kí ń parọ́, mi ì dẹ́ mú kan mọ́ kan láyé mi, mi ì dẹ́ jẹ̀jà ibi. àwọn á gbé picture ilé síbẹ̀, Aláàfin ni àgbà ọba. mo rí pẹ́ẹ́rì yìnyín mi rí. so kẹ́ ẹ lè mọ̀ wípé àkàndọ̀rọ̀ Awikonko kì í jìjẹ́ bí. bí ọba dẹ̀ ní nítòsí ẹ̀sẹ̀ kì í déédéé sẹ́. so àpilẹ̀kọ tán fi bẹ̀ lélẹ̀ yìí, gbogbo ọmọ káàárọ̀ oòjíire ẹ bá mú kàlẹ̀ tó ẹ mú tọmọ ẹ mú Táìkù ti ṣe baálẹ̀ lọ́rọ̀. Aláàfin àná ni wọ́n ló ṣe ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú oníròyìn. title tí wọ́n fún Ọ̀yọ́ province was constituted on January 14, 1914 and Ife and Ijesha were all under Ọ̀yọ́ province. ká sọ wípé ní ìsìn o ní Ìbàdàn North local government tàbí Ìbàdàn Central ni ọba wa Rashidi Ládọjà Olúbàdàn tilẹ̀ Ìbàdàn wà. káwa ní torí pé ní the same local government yẹn àwọn ọba míì tó bá wà ń bẹ̀
ẹrú Olúbàdàn ni wọ́n, àbáwọn ò kì í sọba, àbáwọn ò nítàn tiwọn, eléyìí ó kéré. Now, an excerpt from the interview granted by His Imperial Majesty Ọba Dr. Lamidi Ọláyíwọlá Adéyẹmí III, CFR, JP, LLD, the Alaafin of Ọ̀yọ́. Question: how would you describe your relationship with other prominent Obas in Yoruba land? Alaafin: very, very cordial. But there have been some controversies concerning supremacy. You see, the issue of who is supreme among the Obas is a 20th century phenomenon. Ẹ̀yin náà ti come across ẹ̀ rí. Now, no Oba can say he is greater than the Alaafin up till now. There is no Oba who has come out to make such claims. They only use surrogates. If any Oba wants to attack the Alaafin, he uses a baale or another inconsequential element to do that. Whereas the Alaafin has come out openly to say he is the head of the Yoruba Obas, and nobody has controverted that. Ngbà tá a sọ ńjọ́ ní pé project lọ́yọ́ ń gùn lé, project l'Alaafin Ọ̀wọ́ Adé ń gùn lé, ntí bàbá bá ń lẹ̀ ni bàbá tẹ̀lé. Téèyàn bá wá ká wá sọ pé èèyàn bá project kan lẹ̀ tẹ́ni ò dẹ̀ nígbàgbọ́ nínú project yẹn tàbí tí ò ní interest, ìyẹn máa ń ṣe ìfẹ̀sẹ̀gbẹ́ kan yóò ní project tiẹ̀. Ló fi jẹ́ pé bíjọba kan bá ń bẹ lórí àlééfà tí wá ń ṣàwọn kankan lọ tó ṣe dé làjì, àwọn ìjọba kan á máa dé wọ́n gbà sẹ́gbẹ́ kan ni o, wọ́n á ní ìṣe project tàwọn, wọ́n bò ń project tiwọn gbọ́. Lóòótọ́ àmọ́ sọ wípé kò sí continuity ló fà á. Bí ó dẹ̀ yẹ kí continuity ó wà ńlá fi pé àbùlẹ̀ ní má sọ tọ́jọ́, ẹni tí ò tọ́jú àbùlẹ̀ yóò sì rẹ̀ ló fọ aṣọ. À ń sọ̀rọ̀ nípa continuity. Bí ókè o, bọ́yọ̀ ṣe wà o, b'Alaafin Ọ̀wọ́ Adé ṣe wà o, ó yẹ kó gùn lé ìtọ́ bá ń lẹ̀ láàyè kan nù. Ntí Alaafin Ọ̀wọ́ Adé bá ń lẹ̀ lọ ní Adéyẹyẹ ní ìtàn Ògúnwùsì bá ń lẹ̀. Ṣùgbọ́n ní Adéyẹyẹ ní ìtàn Ògúnwùsì ohun ògùn lé ìtọ́ bá ń lẹ̀, project mi ló open. Ó dáa, ìjà ló ń bá lẹ̀ o, àlàáfíà ló ń fẹ́ tòun. Ọ̀ní dẹ̀ bẹ̀rẹ̀ sí ní harmonize pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìlú, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àwọn tó jẹ́ ọ̀tá, àwọn tó gbógun tì kò gbógun tì wọ́n, kò sí ní Olúwa gbógun tì àwọn tí ń gbógun tì mí, fìjà fáwọn tí ń bá mi jà. Ó ṣe é ní jẹ́ ń bá àwọn tí ń gbógun tì mí rẹ́, kí wọ́n lè jẹ́ ń ráyé ṣe, kí wọ́n lè jẹ́ ń ráyé gbé, kí wọ́n lè jẹ́ ń ráyé lò, kí wọ́n lè jẹ́ ń gbádùn ayé. So now ńgbà tó yọ wá láwọn ò sinmi, tí ò sì sọ́gbà àlùmọ̀kọ́rọ́ yín, tí ò sọ́nà àbáyọ, tí ò síbi tán fẹ́ gbọ́rọ̀ ọ̀hún gbà jù pé kí wọ́n gba kámú lọ. Àìgbà kádàrá tí mo ní gba kodoro ní ń tẹ̀ lọ́yọ̀ọ́ báyìí. Èmi mọ̀ wípé Alaafin Ọ̀wọ́ Adé ní grace and opportunity láti sọ fún personal assistant wọn lórí ètò ìròyìn àtọ̀rọ̀ tó jẹ máràlú pé gbogbo àwọn tó wà lórí social media kó search lórí social media, gbogbo àwọn tó wà lórí social media tí ń sọ̀rọ̀ wọ̀nyí kọ́kọ́ sàn wọn. Ṣùgbọ́n bó bá ti jẹ́ pé nǹkan tí wọ́n ń ṣe ó tọ́ba lọ́rùn, ọba máa gbóríyìn fún wa ni, iṣẹ́ ó sì máa tẹ̀síwájú. Tó àwọn ò pé kí iṣẹ́ ó máa tẹ̀síwájú, ṣùgbọ́n tí máa tẹ̀yìn rẹ̀ yọ, bó bá tẹ̀yìn rẹ̀ yọ, kẹ́nìkan kó má sunkún o, kẹ́nìkan kó sì má pariwo. Ṣé àgbẹ̀ kò dùn mí ẹ̀kan là á wí, bó bá ti ń di kò dùn mí láì mọ iye ìgbà, ó dùn tọ̀hún. Ìgbà tíjọ́ bá yọ ọmọlúwàbí ní kú olójú agbo,
ọmọ ọ̀sán ni yóò sì kó pọ́npọ́n bá màmá ẹ̀. Bí ó bá ti sèso lórí igi kò sẹ́ni tí ó lẹ̀ kó sí. Bí èso bá ti wà ń bẹ̀ kó máa retí òkò. So now Aláàfin ní àwọn ti jáde láti sọ pé àwọn làgbà ọba. Kí ni mú èèyàn rí rẹ̀ gẹ́gẹ́ bí àgbà? Because àwọn aráalé ní pé ẹni tó kù lágbà nù lé rèé. Ńgbẹ́ ẹni tó kù lágbà bá ti ń pé èmi làgbà o, ó túmọ̀ sí pé àwọn èèyàn ò rí lágbà. Ṣùgbọ́n ó fẹ́ jẹ́ kí wọ́n rí òun lágbà. Kálukú ọmọ ńlọ́dà bàbá àtìyẹ́ ẹ̀ mọ̀. So if you go to Sir Lugard's political memoranda in 1917, he detailed the hierarchy of all the traditional rulers in the north and the south. So yóò wù wá láti rí Sir Lugard's political memoranda tọdún 1917. Mo gbéṣẹ́ fẹ̀yìn èèyàn mi tó wà ní United Kingdom. Ẹ bá ń wọnú fún wọn. Wọnú akáì fún wọn. Ẹgbẹ́ ọkọ rẹ̀ dáadáa o. Sir Lugard's political memoranda ọdún 1917 ni wọ́n kọ gẹ́gẹ́ bàbá yẹn ṣe sọ. To write it, okay, he detailed the hierarchy of all the traditional rulers in the north and the south. Àfẹ́ wo báwo náà ṣe detail ẹ̀. My father or my grandfather was not there to influence Lord Lugard to write it. If you say Johnson had bias for Oyo, go and see C.R. Niving, who stated unequivocally and authoritatively that the Alaafin is the supreme Oba in Yoruba land. Ibi tí ìyẹn ti wáyé kò yé mi, kò yé ẹ̀yin náà. Kí ló dé táwọn máìkì yìí ń lọ tán bọ̀? ń bọ̀ o. Ok, torí bí kan bá fẹ́ẹ̀lì ìmí ò rí bí píìkì ẹ̀. Mọ̀ tó dé tán fi ń lọ tán fi ń bọ̀ o. Bóyá nẹ́tíwọ̀kì ni o. Ok, so like I said, bàbá Aláàfin àná ní bàbá àwọn ò sí ń bẹ̀. Bàbá àwọn ò sí ń bẹ̀ láti sọ fún Lugard pé bí ó ṣe yẹ kọ́kọ́ rèé àbí bẹ́ẹ̀ kọ́. Go to Johnson. See the treaty signed by the Alaafin in 1881 stating, I, Adeyemi I, Alaafin of Oyo, King of Yoruba land. To the best of my understanding, a ti yanjú èyí sẹ́yìn. Ṣùgbọ́n Ọ̀yọ́ ò dogun kógún, wọn ò lè sinmi ìtàkìtàn. Gbogbo nǹkan yóò relevant mọ́ o. But torí pé wọ́n ní point tán fẹ́ proof, wọn ò ní já mi lórí ẹ̀ o, wọn ò ní sinmi lórí ẹ̀. So mo á rí pé everyday ni wọ́n fi ń pump nǹkan síta. Ṣùgbọ́n tá a mọ̀ tá a fèsì sí mọ́. Ṣùgbọ́n láti fẹ́ ṣe ilé mọ́lẹ̀ à ń láti fèsì sí. Now, Ooni go to Johnson, see treaty signed by the Alaafin àti sọ yẹn àti mú treaty jáde àti sọ gbogbo ẹ̀. In his letter to the British in 1881, during the intermixing wars, he wrote, Hi, King of the Yoruba land. Ta ni ẹ? Ta ló ń play bẹ́ẹ̀ yẹn? I, King of the Yoruba, there is no dispute over that. I have challenged them to a debate at least for 10 minutes. But they have run away because the facts are there. Somebody wrote recently that the first settlement was ruled by the first Alake. Do you believe that? That the first settlement of Yoruba was established by Alake, who was established in 1830. Question:
Do you believe the history of Yoruba started in 1830? Alaafin, the first Alake in Abeokuta Okunkenu, was a Sagbua, a chief of Alaafin. Go to the book, Egba and Her Neighbors. To God be the glory. Egba and Her Neighbors. Ó wà lọ́wọ́ mi. Ọwọ́ mi ti tẹ ilé yẹn o. Written by an eminent professor of history, Professor Saburi Biobaku. Page 15, he wrote that the Egba forest laid within the remotest part of the Alaafin Empire, and how the Alaafin superimposed his authority over the Alake and all other Egba traditional chiefs is acknowledged. Ìyẹn túmọ̀ sí pé Alake Egba náà, torí ibi tí Ẹ̀gbá wà ní ìsìn kọ́ l'Ẹ̀gbá wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Alake Egba náà ibi tó ń kọ́kọ́ tẹ̀dó sí ó lè jẹ́ surrounding Aláàfin, kì í ṣe ibi tí Ẹ̀gbá wà ní ìsìn. So tá bá wá ń sọ̀rọ̀ nípa Aláàfin, à ń sọ̀rọ̀ nípa, tá bá ń sọ̀rọ̀ nípa Ọ̀yọ́, à ń sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ Empire, because Ẹ̀gbá eléyìí ti wà síwájú Ọ̀yọ́ Àtìbà. Ká sọ pé 1830 ni wọ́n bẹ̀rẹ̀ Ẹ̀gbá eléyìí. Wọ́n bẹ̀rẹ̀ Ọ̀yọ́ Àtìbà ní 1837. Mọ́ 1838 bá ń lọ. So túmọ̀ sí pé Ẹ̀gbá senior Ọ̀yọ́ Àtìbà. Ẹ̀gbá lójú òpó tí wọ́n ń tọ̀ ju Ọ̀yọ́ Àtìbà lọ. Ẹ̀gbá ló lórí ju Ọ̀yọ́ Àtìbà lọ. Ẹ̀gbá sarajọ ju Ọ̀yọ́ Àtìbà lọ. Ọ̀yọ́ Àtìbà lọ kẹran mérò kí ló lè bá a pọ̀ torí agbára tó fẹ́ gbà. Àwọn Ẹ̀gbá ni wọ́n sùjọ sójú kan. Lọ́jẹ́ kéde wọn jọra, lọ́jẹ́ kéde wọn bára mu, lọ́jẹ́ kí wọn bára mu, lọ́jẹ́ kí wọ́n máa lọ́mẹ̀lọ́mẹ̀lọ́. So now go to the salary scale of all the Obas in 1938. The record of the pay slips is in the palace here. Gbogbo àná la rí. Ibi tá dé conclude sí ni pé iye tí wọ́n san fún ọba kọ̀ọ̀kan ó túmọ̀ sí pé honestly sir, ó túmọ̀ sí pé iye okòwò tí wọ́n ń rí, iye ọjà tí wọ́n ń tà fún wọn, iye mọ̀lá tí àwọn òyìnbó ń jẹ lọ́dọ̀ wọn náà fi ń san padà. Allocation tí federal government ní Nàìjíríà ń pín sí gbogbo state ẹ̀rẹ̀ èwo láti bẹ̀rẹ̀ dópin kò papọ̀ rí. Kọ̀dẹ̀sẹ́ni tó kú èrì kí ló dé tí tọ̀dọ̀ wá fi kéré sí tọ̀dọ̀ àwọn kan. Torí federal government ó sọ fún pé resources tá à ń rí ń bẹ̀ ojú tọ̀dọ̀ yín kílẹ̀ yín tà fún wa. Nínú àwọn ìlú tó kéré, Èkìtì ń bẹ́ńbẹ̀, Ọ̀ṣun ń bẹ́ńbẹ̀. Kí wọ́n generate l'Èkìtì, kí wọ́n generate l'Oǹdó, kí wọ́n generate l'Ọ̀ṣun internally. So likewise bó ṣe rí láyé ìgbà náà nù. Báwọn òyìnbó ṣe ń rí owó, bọ́n ṣe ń bá wọn gbowó, wọ́n bá wọn gbà sákọ́lẹ̀, ráwọn ajẹ́lẹ̀ kí wọ́n bá wọn gbowó orí, bọ́n ṣe ń rówó orí gbà á sí ni wọ́n ṣe ń san padà fún àwọn ọ̀gá àwọn tí ń bá wọn gba owó, èyún àwọn ọba. So eléyìn ìṣe kàrámọ̀ kì í ṣe torí pé yẹn ńlá fi wá morírun wa, láàfin mẹ́tọ́ jẹ́ baba lọ́mọ wá gọ̀gọ̀gọ̀ ní ọ̀wá dábàá bẹ́ẹ̀ mọ̀mọ́. So now Oyo province was constituted on January 14, 1914, and Ife and Ijesha were all under Oyo province. Bàbá gbéjọba kalẹ̀, ibì kan la gbé kalẹ̀ sí. Gbogbo ìlú tí ń pariwo àwọn fẹ́ state lónìí, wọ́n ti fi síbẹ̀ ibi tí wọ́n fẹ́ fi ṣe capital. Lọ́ṣùn state lónìí, torí pé Òṣogbo ní capital, lọ sí mi pé Àtáọjà Òṣogbo
lólórí ọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Àkúrẹ́ ni kápítà. Dọ̀símì pé Déjì Àkúrẹ́ ju Òṣèmọ̀wé Oǹdó lọ. Dọ̀símì pé Déjì Àkúrẹ́ ju Ọlọ́wọ̀ lọ. Because point tán fẹ́ proof kò yé wa. Kò dẹ̀ sọ̀rọ̀ nu point tán fẹ́ proof. Torí gbogbo ẹ̀ ló ní lànà àtètò. Ìbóríbì kan gẹ́gẹ́ bí central. Níbi tán ti ń rọ́jà rà dáadáa. Tán rọ́jà tà dáadáa. Tán róko òwò ṣe dáadáa. Ńbẹ̀ náà ni wọ́n fi ẹ̀ka wọn sí. Ìyẹn kìí ṣe torí pé bóyá Ọ̀yọ́ tóbi jà wọn tó kù lọ, tàbí Ọ̀yọ́ lajú jà wọn tó kù lọ, tàbí Ọ̀yọ́ Aláàfin Ọ̀yọ́ ló dàgbà jù àbí àgbà ọba. Kò sí ẹni tí ó gbé business kalẹ̀ tí ìṣebi tọ́jà rẹ̀ ó ti tà ni ó gbélé iṣẹ́ sí. Ṣé ẹ lè lọ dá okòwò pure water lẹ̀ lábúlé ko lóko nínú oko? Mi ì jiyàn láyè sìn. Tán bá kiri pure water dábà. Ìwọ̀n láyè ìgbà tá a bẹ̀rẹ̀ sí lọ oko. Kẹ̀kẹ́, ọ̀kadà, machine náà fi máa ń gbé búrẹ́dì wá. Kò sẹ́ni tí ó dá lè ṣe búrẹ́dì lẹ̀ lóko. Èèyàn mélòó ló fẹ́ tà fún? Èèyàn mélòó ní jẹ búrẹ́dì lóko? Ẹni tí ó fi súná tí ó gùnyán jẹ, àwọn tí ó ròmọ̀là, tí ó sàmọ̀, tí ó ṣe èlùbọ́ gàrí, àwọn tí wọ́n ṣe èlùbọ́ ẹ̀gẹ́, tí wọ́n ṣe èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, tí wọ́n ṣe èlùbọ́ ọṣù. Àwọn ọṣù tán bá bẹ kù, wọ́n ó tún fi ṣe èlùbọ́. Sáwọn eléyìí ni ó ra búrẹ́dì jẹ lórí ẹ̀. So exactly bó ṣe rí ńgbà náà nù. So now bàbá ní for purpose of effective administration. Ẹ gbọ́ o, for purposes of effective administration. Kì í ṣe for supremacy reason. Àwọn náà ló state ẹ̀ síbẹ̀ for purposes of effective administration. Kó lè rọrùn fún wọn tán láti ṣèjọba lé lórí. Ọ̀yọ́ province was broken down into 3. Namely, Ọ̀yọ́ division of Ọ̀yọ́ province, Ìbàdàn division of Ọ̀yọ́ province, and Ifẹ̀-Ìjẹ̀ṣà division of Ọ̀yọ́ province. Kí wá ní ó túmọ̀ sí pé Ifẹ̀ wà lọ́ndà Ọ̀yọ́. Wọ́n pín mẹ́ta, Ifẹ̀-Ìjẹ̀ṣà la sì ń jẹ́ dọ̀la. Ifun bá ṣe wà lọ́sùn yìí. Ifẹ̀-Ìjẹ̀ṣà la ń jẹ́, Ifẹ̀-Ìjẹ̀ṣà senatorial district. Bá a ṣe ń lò látayébáyé nìyẹn. Títí dòní. So now ṣé yẹn wá ti túmọ̀ sí pé Ifẹ̀ àti Ìjẹ̀ṣà wà lábẹ́ Ọ̀yọ́, Ọ̀yọ́ Ìwó ń bẹ. Sọ́yọ́ tó dé lẹ́yìn nífẹ̀ àti Ìjẹ̀ṣà wà lábẹ́ wọn. Okay o. And principal obas in these areas were designated district heads. Kí ló dé tí wọ́n wá designate Aláàfin kó wá head Ìjẹ̀ṣà, tàbí kó wá head Ifẹ̀, tàbí kó wá head Gbọ̀ngán, tàbí kó wá head Ìkirè? Point táwọn èèyàn fẹ́ prove kò yé mi. In Ibadan, the Olúbàdàn was the district head of Ibadan. Ooni was the district head of Ife. So what are you now talking about? Ngbona ti wà lábẹ́ yín. Ọ̀ràngún was the district head of Ìlá and Ọ̀wá was district head of Ìgbómìnà. The Alaafin was the paramount head of the whole province in ranking. Láyé ìgbàwo láago mélòó táǹtò bẹ́ẹ̀. Kò ṣẹlẹ̀ rí. Aláàfin ò district head nǹkan kan gbogbogbò rárá kò wáyé rí. Tó bá wáyé inú ibi tó ti wáyé, mo challenge ẹ̀yin Ọ̀yọ́, ẹ mú jáde fún wa inú ibi tó ti wáyé. Kì í sẹ́yìn lẹ́ẹ̀sẹ̀ lọ fọwọ́ kọ́ o, ẹ̀já rí pó jáde pó wà ní archive. Pé Aláàfin ni district head. The Alaafin was the paramount head of the whole province, and in ranking, the Aremo, who was the crown prince of the Alaafin, was the district head of Ọ̀yọ́ province. 20 district courts were opened for the 20 districts in the province, and the Alaafin never sat in any of district courts but at the court of appeal over the 20 district courts. Ẹjá béèrè lọ́wọ́ Ọ̀yọ́ pé nígbà t'Aláàfin
jókòó sí court of appeal kásì ẹ̀ pé lóòótọ́ ni ẹjọ́ wo ni wọ́n gbé wá látọ̀yọ́, ẹjọ́ wo wọ́n gbé wá láti Ìjẹ̀ṣà, ẹjọ́ wo wọ́n gbé wá láti Ilé-Ifẹ̀, ẹjọ́ wo wọ́n gbé wá látẹ̀gbá, ẹjọ́ wo wọ́n gbé wá láti Ìjẹ̀bú, ẹjọ́ wo wọ́n gbé wá látọ̀tà, ẹjọ́ wo ni wọ́n gbé wá láti Oǹdó, ẹjọ́ wo wọ́n gbé wá láti Èkìtì tó jẹ́ pé Aláàfin ló sọ̀fẹ́. Yóò wá láti mọ̀ bó bá jẹ́ pé lóòótọ́ o Aláàfin wọn fi ṣe district head o gbogbo wọn o àbí paramount head gbogbo wọn. Ọ̀yọ́ parọ́ ju nǹkan míì lọ. Aláàfin ni district ni paramount head kò dẹ̀ jókòó sí kóòtù kankan tán create rí. Meanwhile wọn inú kóòtù tán tó ti ń head náà gbà lọ́wọ́ ẹ̀ náà gbé fún Bọ̀dé Thomas. What are you talking about? Kí ló yẹ tí rọ́bà yẹ yín jẹ́ báyìí? Ogún tẹ́ ẹ fẹ́ jẹ tẹ́ ẹ lérí jẹ tẹ́ ẹ kàn tanra yín tẹ́ ẹ kàn parọ́. When there was a problem between Ife and Ijesha, ìyẹn náà máa fẹ́ rìfà sí, Sir John Macpherson asked the Alaafin to intervene. Ńgbà tọ́rọ̀ wá ṣẹlẹ̀ láàrin Aláàfin Olúbàdàn àti Ṣọ̀ún. Ta ni gómìnà àgbà náà pè? Ta ló wá bá? Kì í sọ̀rọ̀ ní àtọwọ́ Òbòkun ni. Yorùbá ní bẹ́ẹ̀yàn méjì bá ń jàjàkú akátá ẹnì kẹta ni ó làjà. Wọ́n tún wá ní àìsí ẹnì kẹta ńlèèyàn méjì fi jàjàkú akátá. Bẹ́ẹ̀yàn méjì bá ń jà ẹ̀ńtọ́ bá rí pó súnmọ́ wọn tàbí tó sì kẹta náà lápè pé báwọn èèyàn yìí sọ̀rọ̀ àwọn èèyàn ní báwọn sọ̀rọ̀ náà ó sọ fún wọn pé jà ò yẹ ọmọ èèyàn náà ó. So now as the Alaafin to intervene, the Alaafin sent Ààrẹ Ìlúgbòhùn and Alápinni and a number of Ọ̀yọ́mèsì to go and adjudicate. The boundary fixed by Alaafin at Ẹnu-Ọwá still subsists till today. Aláàfin kọ́ ló pin bẹ́ẹ̀. Ìjọba àsìkò ìgbà náà lọ dá sí ni wọ́n parí ẹ̀. Because Aláàfin ò ní authority lórí Ilé-Ifẹ̀ rí. Débi tí ó wá pàṣẹ pé bẹ́ẹ̀ ṣe rìn rè o bẹ́ẹ̀ ṣe ṣe lélẹ̀ o irọ́ bọ̀yọ́ jẹ́. Ìjọba àsìkò ìgbà náà ló sọ pé ibi ní kẹ́ ẹ fi sàálà. To be specific, there were insinuations that the old Oyo state had to be split into two, Oyo and Osun, because of the supremacy right between you and the Ooni of Ife. Alaafin ń béèrè lọ́wọ́ Alaafin, I would not know the inner workings of government, but I want to tell you this, politics brought out the Ooni. Politics brought out the Ooni. Can you imagine that? Ẹ wá béèrè pé politics ọdún wo? Wọ́n ní lọ́dún 1937 tán bẹ̀rẹ̀ meeting wọn lọ́dún 1903 tí Aláàfin kọ́kọ́ jáde politics wo ló wà láyé ìgbà náà? Tálàfin ló bá wọn dá síjà Àkárìgbò Rẹ́mọ àtẹlẹ́pẹ̀. Politics wo ló wà ńgbà náà? Because as far as I'm concerned 1903 wọn ò tí ì bí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ 1909 ni wọ́n bí. So now Alaafin tẹ̀síwájú ó ní there are so many things we cannot cover in the course of this interview. Like I told you, the question of whether the Alaafin is supreme is a 20th century phenomenon. When Awolowo emerged the premier of the old western region, that was when the government propped up the Ooni. Àtúwá béèrè ní 1937 tẹ́jọ́ kó pàdé lọ́balọ́ba lọ́yọ̀ọ́
fọ́tò yín wà Ọọ̀ni ló preside ńgbẹ̀ ṣe ń bàdàn Ọọ̀ni ló preside ńgbẹ̀ ṣe ń Bẹ̀ní Ọọ̀ni ló preside ńgbẹ̀ ṣe ń Jẹ̀bú Ọọ̀ni ló preside ńgbẹ̀ ṣe Lẹ́gbà Ọọ̀ni ló preside ńgbẹ̀ ṣe ń Ilé Ifẹ̀ Ọọ̀ni ló preside. sáwọn Awólọ́wọ̀ náà wọ́n ṣe bẹ́ẹ̀ 1937 1938 1939 1940 1941 ilẹ̀ yìí kápò. Sọ́ọ̀ni náà ló fà á àbí ṣé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà ló gbàgbára fọ́ọ̀ nígbà náà. Bàbá ńlá tí wọ́n jáde kúrò láàfin ńgbà tọ́ọ̀ni lọ sékòó s'Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà ló fà á ló ní kán ó jáde kúrò ńbẹ̀. Àbí bàbá yín lọ sọ fáwọn èèbó pé ọ̀rọ̀ oyè ọba jíjẹ kọjá agbára òun, Ilé Ifẹ̀ ní kẹ́ ẹ máa lọ. Nígbẹ̀ bàbá òun wà, bàbá òun ló lè yanjú ẹ̀. Ọ̀yọ́ ẹ yé parọ́ mọ́ o. Okay, and the only way they could do it successfully then was to get rid of the Alaafin, which they did by deposing the Alaafin, and Ooni Adesoja Aderemi on August 8, 1960 was appointed the governor of the Western region. The governorship thing was to give leverage to a man who never founded any empire. Ọ̀rọ̀ empire ni ó pa yín, ọ̀rọ̀ empire ni ó destroy yín, ọ̀rọ̀ empire ni ó bà yé yín jẹ́ kàn yín. Bẹ́ẹ̀ bá sinmi lórí láti máa promote dead empire. Empire ti kúregbé, empire ti sùn. Nbi empire gan ti lùgbà gan ẹ lè lókè mọ́. Ọgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ní Aláàfin rán àwọn èèyàn lọ síbi empire wọn. Bóyá fẹ́ kó padà sílé. Bóde bá lè mọ ilé náà nílé mọ́ padà sí. Kọ̀rẹ̀ sígbà tí èèyàn délé tí ò rí lédè, a jẹ́ pé ìpínlẹ̀ Kwara lẹ tún padà bọ́ síhùn. Ẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ́. Kò síjà láàrin ẹ̀yin àti Ṣọ̀ún mọ́, kò síjà láàrin ẹ̀yin àti Olúbàdàn mọ́, ẹ̀yin àti Emir Ìlọrin lẹ́jọ́ ọmọ ọkọ ọmọ lùpọ̀ bọ́. Gàmbàrí pa Fúlàní kúkú lẹ́yìn méjèèjì kò sẹ́jọ́ ń bẹ̀. Ìran kan náà ní Kàún gan ní Gàmbàrí ọmọ húkùhúkù. Àtùbàrìbá àti Tápà gbogbo ẹ̀ mọ́ra wọn. Ọlọ́run ràn yín lọ́wọ́. So wọ́n wá ní wọ́n gbé governorship fẹ́ni tí ò kí ń ṣe tí ò ní empire. Ṣùgbọ́n Ọọ̀ni Adéṣọjá Adérẹ̀mí was educated. Aláàfin mélòó ló kàwé ńgbà náà tí wọ́n fi hàn jẹ governor? Kí lẹ̀ exposure wọn? Lẹ̀ exposure wọn? And again, gbogbo ayé mọ ibi tó rírun gbogbo ọmọ káàárọ̀ oòjíire wa. Fulani people àbí. When they organized the Traditional Rulers Forum in Abuja, Yoruba Obas were ridiculed. They put all the emirs on the first row and put Yoruba Obas, including the Ooni, on the second row. When I came in, I asked for my seat, and they wanted me to go and sit at the back. I just removed one of the tags and sat beside the Sultan of Sokoto. Ẹnikẹ́ni tí bá ti ń jà sáàyè kò tọ́ sáàyè yẹn. Àwọn ọ̀jọ̀gbọ́n ní tó bá lọ sí òde àríyá, má jókòó sọ́wọ́ wájú, ẹ̀yìn ni kó jókòó sí. Torí gbà tá darí ètò ọba bẹ̀rẹ̀ program tí ó mọ̀ wá pé ẹ jọ̀ọ́ o, a fẹ́ bẹ̀ yín bàbá wa yín mọ̀mọ́ wa tẹ́ jókòó sọ́wọ́ wájú yìí, àwọn àlejò kan láfa ìyẹn lẹ̀ fún ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá bọ́ sí síìtì kẹrin síìtì karùn-ún lẹ́yìn tẹ́ẹ̀ ní lè ráàyè jókòó sẹ́yìn síìtì ibẹ̀ gan mọ́. Gbogbo nǹkan kan náà fi jàgídíjàgan ṣe. Ọọ̀ni will never sit níbi tí wọn ò fi táàgì orúkọ wọn sí. Kàkà bẹ́ẹ̀ Ọọ̀ni ọ̀yà ní jókòó rárá, Ọọ̀ni ó máa lọ ni. Ntọ́ ni ó fi máa yọ táàgì kúrò lọ gbága síbi wọn ò gbága ẹ̀ sí. Ọlọ́run ní yan ni sípò, Ọlọ́run ní fi yan so lórí.
Yorùbá lágbà tí ń fọ́ ní káà láì lówó lọ́wọ́ ẹ fipá kọ ajá ní gbó. Wọ́n wá ní bàbá bọ́lọ̀ wọn ò bá pe ní bàbá àyí gbìyànjú ṣe bí àgbà. ẹ bá ní kan kánjú mọ́ wọ́n kánjú gbàgbé olúwa rẹ̀ náà ni kò ní sí respect fún tọ̀hún. àti a àti b látìgbà tí Aláàfin ti wá gbàgà kúò tọyọ táàgì kúò nǹkan kan sí wọ́n pọ́n létò Ọọ̀ni ní national látìgbà náà lọ. ṣé wọ́n respect ẹ̀ bí Ọọ̀ni? ṣé wọ́n respect ẹ̀ ju Ọọ̀ni lọ? ṣé wọ́n torí ẹ̀ fẹ́ ṣe nǹkan ní national kí wọ́n pe Aláàfin instead of Ọọ̀ni? gbogbo àwọn nǹkan tí ò dùn máa Ọ̀yọ́ nù lélẹ́yìí kò dé sẹ́ni tó lè tún tò. bí kádàrá ṣe tó nù bọ́lọ́wọ́ bá ṣe tó nù bí ìpín ṣe tó nìyẹn. ẹgbẹẹgbẹ̀rún Aláàfin kan ò lè tún tò. àwọn ọmọ Ọ̀yọ́ kan máa sunkún lórí social media náà ni. ariwo wọn ò ní hu tẹ̀tẹ̀ kò dẹ̀ ní change anything. Alright. So, under the Clifford Constitution in 1922, 2 Obas represented the whole of Nigeria at the Legislative Council, the Sultan of Sokoto and the Alaafin of Oyo. The Alaafin represented the entire South in Lagos. Lọ́dún wo ni, láàkó wo ni, 1922. Yóò wù wá láti rí under the Constitution of under the Clifford Constitution in 1922. Clifford Constitution 1922. ẹ̀yin tẹ́ wà ní UK ẹ ràn á lọ́wọ́ ẹ bá wa yí archive wọn wò ṣé bó ṣe wà ń bẹ̀ nu b'Aláàfin bá lọ represent South West that means Ọọ̀ni lọ́ràn lọ yà torí pé Ọọ̀ni ọ̀rá yìí láti máa jáde èèyàn gbọ́dọ̀ lọ́mọ tó lè yóò bá nítorí ká lè rómi pòǹgbẹ la ṣe gbèjò kéèyàn ó lè rọmọ ránṣẹ́ ní ṣe bímọ àìsí ìlọ́kọ́lé àfọwọ́kómi ìrọmọ tó yẹ kí n mọ lọ́mọ bímọ tó yẹ kí n ránṣẹ́ kí mi gan tún máa da pápá ara káàkiri. b'Aláàfin bá represent ilẹ̀ Yorùbá ń gbà náà Ọọ̀ni lọ́ràn ó lọ jẹ́sẹ̀ bá bẹ́ẹ̀ ni kò dẹ̀ sẹ́ni tí ó pé ó ṣe ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n nítorí pé ìran ọ̀dàlẹ̀ ńlọ̀yọ́ wọn ò ní fi ṣe bàbá wọn jẹ́ iṣẹ́ ara wọn ló fi jẹ́ lọ́hùn n ti ń ṣẹlẹ̀ gan-an. kàkà kó sọ pé bàbá mi lọ́rán mi wá o wọ́n ní wá sojú àwọn o wọ́n láwọn làwọn wá sojú gbogbo ìlú àwọn. irú èèyàn tó lọ́wọ́ bá ṣe wọ́n nù nítorí jẹ́ kí gbogbo ẹ̀ mú láyà àwọn kankan nù oh my goodness I left the place and went home, wrote a strongly worded letter to General Jeremiah Hussaini and copied the late General Abacha. Abacha invited me and I told him that government is a continuum. He reasoned with me and corrected that the Alake and the Awujale never fought their own cause, but I fought mine. Ngbà tí Aláàfin àná wá lòun jíjà tóun ń bo lọ́jàdé kí làbá yọrí sí ẹ̀. Elúkélú kan kì í tọ́ ni okùnkókùn kan ìtókùn àgbàlẹ́ kàn ní ibù kàn lóòró láíláí kò ní ṣẹlẹ̀ Aláàfin kan ò ní tóbi jọ ní lọ bó ti wà láyè tí kọ́ sínú ó ń bẹ ní ìsìn bí ó sì ṣe wà títí ayé àìnípẹ̀kùnù the earlier the better tẹ́ bá pa àwọn ọmọ yín àwọn ajá yín tí ń gbó káàkiri lórí social media yìí pé kí wọ́n kàn jára sinmi the more they expose you. So, when they asked us for a meeting in Abuja, they asked us to bring our aides for hotel accommodation. The emirs will bring about 8 and they put them in suits while they reserve 2 rooms for me. I just packed to one of the presidential suits. Àyè tó tọ́ s'Aláàfin wọn fún ó fi rẹ̀ sáàyè tí ò tọ́ sí. Torí pé àwọn ìjọba ò rí bẹ́ẹ̀ Ọọ̀ni ni wọ́n rí bẹ́ẹ̀. Ọọ̀ni náà prepare suit fún yàrá méjì tó tọ́ s'Aláàfin wọn fi ilẹ̀ f'Aláàfin. Ṣùgbọ́n torí pé tí wọn kì í tẹ́ wọn lọ́rùn
tẹni ẹlẹ́ni ni wọ́n máa ń ranjú mọ́ káàkiri ní ọ̀jẹ́ kan lè sun bí tán fún wọn tó jẹ́ pọ́n tó ranjú lọ bòmíì. So I just packed to one of the presidential suites. They said, but it was not reserved for me. Wọ́n ní kì í ṣe tí. And I said they didn't have to do that. I did it myself. So irú èèyàn tí wọ́n jẹ́ nìyẹn. You see, as the Alaafin, you cannot fear anything. Bẹ̀ẹ̀dú kan pa yín lé, ẹ má para yín lé mọ́. Àpọ́nlé tẹ́ fẹ́ fúnra yín lónìí wọ́n wọlé. Kò dẹ̀ work. So now ọ̀rọ̀ Alaafin nu. Ọ̀rọ̀ tó ní pápápá. So Ooni sọ pé ọba of Benin pójú Aláàfin Ọ̀yọ́ lọ. Ìyá Aláàfin tó ń claim kẹjẹ́ àkọ́kọ́ kàǹkẹ́ tó ní sọ kí n tó wá play video just 6 minutes kí n tó wá sọ aburú tí fídíò yẹn ti fà. God bless you. Ẹ má jẹ́ n gba time yín mọ́. Mo rí pé mo ti gba time yín gan. Ó dẹ̀ ń dùn mí. The late Ọọ̀ni of Ifẹ̀, Ọba Okun Adesiju Ade, had before now asserted that his tool was superior to that of Alaafin of Ọ̀yọ́. The late monarch also said that even the Oba of Benin is greater than the prominent Ọ̀yọ́ monarch in a viral old video that reminisces about the superiority claim between him and the then Alaafin Ọba Lamidi Adeyemi. In the clip that hit the internet on Thursday, the late Ife monarch was seen explaining to his subjects and visitors in his palace that even the then Nigeria governor, Sir Clifford, and the Federal Gazette of 1904 backed his claims. Àwọn eléyìí sọ̀rọ̀ 1922, Ooni sọ̀rọ̀ 1904. So jọra, kò jọra, gẹ́gẹ́ sẹ́gbẹ́ gògóńgò. Now, in 1924, during the Prince of Wales, Edward VIII visit to Clifford, he noted that the governor faulted the governor faulted Reverend Samuel Johnson's book on Yoruba history as fake because it contradicted reality. The late monarch said, and I quote, "The Oba of Benin is superior to Alaafin. I will provide you with all the necessary pictures as proof. You can take them away. You can hear him, late Oba Adeyemi, saying Oranya. He was wrong. Oranya is the correct pronunciation. It was tricky. There was nothing like that." Ṣé gbogbo Aláàfin ló máa wà tricky ni? Is it all of them? No máa wà tricky. Because Aláàfin tí ń bẹ lórí àlééfà yìí náà wà tricky. Wọ́n mojú ayé ṣe tó pẹ́ ó. Kí wọ́n orí kan yára, kan fẹ̀yìn, tó bá yẹ kan fẹ̀yìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, líle kankan lójú. He said, and I quote, "On Samuel Johnson's book that you said the Nigeria governor in 1924, when the Prince of Wales was visiting, the governor said Johnson's book is fake. He said Johnson was an Oyo man who wrote a book to boost the ego of his people. He said it is fake. Yes, it is in the archives. I will provide supporting documents. Alaafin is nowhere around Ooni at all. Alaafin is nowhere around Ooni at all." A federal government gazette of February 28, 1903 revealed that when the then governor of Nigeria came to invite Ooni, who was my grandfather, to settle the rift among the kings fighting for the crown in Lagos, he wanted Ooni to come because in the Nigeria Council of Yoruba Land, Ooni was the owner of the crown and the only legal one to speak on it. Ooni told the governor that none of his predecessors had ever traveled out their palace. Ntọ́ ní sọ nìyẹn.
Jade further narrated how the governor had to please his grandfathers to settle the rift in Lagos, stressing that his acceptance brought many kings out of their palaces to honor the revered then Ooni. He said, and I quote, "The governor then asked what to do for Ooni to travel out of his palace. He, Ooni, said, for every river to be crossed, a black cow must be sacrificed. The governor agreed to buy 1,000 cows. The governor then asked what other thing he wanted. Ooni said he will board a vehicle to Ede town, where the governor's entourage will pick him up. The governor then promised to send his personal armor to pick him up instead. It was written in the Federal Gazette, all the kings from Asaba, Warri, and every part of the country vacated their palaces to come see Ooni in Lagos. The governing colonial governor then wrote a gazette that even the Alaafin of Oyo is now living outside the wall of his palace. Outside the wall of his palace. Ó túmọ̀ sí pé Alaafin náà jáde kúrò nínú ààfin rẹ̀. Ó bọ́ sẹ́yìn odi pé bàbá àwọn ò sí nílé, ohun òbí òun dà kó òun wà nínú ààfin. Gbogbo ọba náà kéde fún bẹ́ẹ̀ pé kí wọ́n jáde kúrò láàfin torí pé bàbá àwọn ò sí nílé. Kí wá ló wá mú àwọn èèyàn òfò jáde nísìnyí. Àwọn argument tí ò nídìí, àwọn ìjà tí ọ̀wọ́ tiẹ̀, àwọn ìjà téèyàn ò lè ṣẹ́gun. Okay. Living outside the walls of his palace. That then, the governing colonial governor then wrote a gazette that even the Alaafin of Oyo is now living outside the walls of his palace. They didn't return until it was announced that Ooni was back in his palace. Have you ever seen Ooni sit behind Alaafin in all the old pictures I'm showing you? So ti rọ Ooni tó jókòó sẹ́yìn Alaafin rí nínú gbogbo fọ́tò tí mo fi hàn. So now ilé Yorùbá òun ẹja wá play fídíò yẹn kí n wá sọ wàhálà tí fídíò yẹn bí fẹ́ni tó interview Ooni. Ètò kan wà tẹ́ máa ń gbọ́ lórí Africa Magic Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà náà Agogo Ayọ̀. Kí lorúkọ brother mi yìí? Fẹ́mi Ọ̀sìn. Ẹ má bínú. Fẹ́mi Ọ̀sìn. Ó ní ó ṣe interview yẹn fún Ooni nígbà yẹn. Alaafin ló stop program Agogo Ayọ̀. Mo bóyá ti gbọ́ rí lórí African Magic. Ó kọ lẹ́tà sí multi-choice. Ó sue Fẹ́mi. Ó ní kàn suspend the program ẹ̀ pé Fẹ́mi wà bias. Sẹ́nìkan kan sue àwọn ọmọ Reverend Samuel Johnson ń pé story tọ́kọ́ wà bias. Ó lè kọ́ wá gbọ́ side of the story tó náà. Ẹni ẹlẹ́ni ò fẹ́ controversy. God bless you sir, God bless you ma. Ẹni ẹlẹ́ni ò fẹ́ controversy. Ẹlòmíà sọ wípé Mr. Awikonko nǹkan kan wà tó yẹ pé kẹ́ tó sọ ó yẹ kẹ́ gbọ́ tapá kejì. Ṣé mo sọ fún pé mo fẹ́ balance story ni? Mo fẹ́ gbèjà yẹn ni kí n wá balance story. Tán bá yàn jẹ tẹ́ẹ̀dẹ̀ fẹ́ gbèjà ẹ̀ tẹ́ wá lọ ń béèrè lọ́wọ́ ẹni tó yàn jẹ. Ṣé bọ́rọ̀ tó bá dùn ni ó sọ, tó bá dẹ̀ ti sọ̀rọ̀ tó dùn ẹ̀ láǹfààní àti sọ̀rọ̀ yẹn mọ́ because yóò sọ pé òun sọ ti side story tó náà. Ngbà tẹ́ bá sọ tàkọ́kọ́ bóńtọ̀ bá lọ́rọ̀ láti sọ yóò jáde síta yóò sọ side tiẹ̀. Bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Àwọn journalist rédíò àti TV àwọn ni máa ń balance story torí pé ọ̀rẹ́ làwọn ń wá. Wọn ò kì í ṣe activist. Ọ̀rẹ́ wọn ń wá
wọn dẹ̀ fẹ́ fi síbì kan, wọn dẹ̀ fẹ́ kíjọba sáńsàn wọn náà sì gbọ́dọ̀ fi sóríṣiríṣi ọ̀nà. bọ̀tẹ́ tó fẹ́ gbìjà èèyàn wọn nà mọ́mí ẹ so tó bá débẹ̀ ọkọ̀ọ̀kọ́ máa béèrè ẹjọ́ ni ìwọ náà ọkọ̀ wo ń tàn ní ọkọ̀ọ̀kọ́ wà ń tàn lé ìkànnà lójú ọkọ̀ọ̀kọ́ kó gbàjúbò ńgbà tó bá kẹjọ́ tó bá rò náà lọ́wọ́ sọ pé at the end of the day náà kò sí bó ti wù kó jẹ́ kò yẹ kó ọ̀nà mọ́mí mi. ńgbà tí wọ́n náà tán nà yá rẹ̀ tó wá débẹ̀ ọ̀yà ò kí n má mi ṣe kẹ́ tó máa nà wọ́n ẹ sì lè máa nà yá mi. so tán bá sọ pé mọ́mí ẹ ló dògì wọn nu ó sọ pé mọ́mí kí ló dé tẹ́yìn náà fi dògì wọn nù sẹ́ẹ̀ kọjú síbi tẹ́ ń lọ ni sọ̀rọ̀ nítumọ̀ mọ́ sọ̀rọ̀ ò ti rà so ó lè jà mọ́ wọ́n ti nà yá rẹ̀ gbé nù wọ́n ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn gbogbo orin ló ní bá ṣe ń kọ gbogbo òlù ló ní bá ṣe ń jò. so ọ̀rọ̀ fídíò tí mo fẹ́ play yìí ó bígì ọ̀bádùbí o n ló stop agogo ayọ̀ títí dòní lórí Africa Magic Yorùbá. mo béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi pé Aláàfin Ọ̀yọ́ ti wá ó ti lọ bí àgbáre ó ṣe ságogo ayọ̀ mọ́ ó ló tún dìgbà míì bóyá yóò wá ronú pa ẹ̀ lọ́la I don't know but ó ti move on pẹ̀lú life ìgbésí ayé ẹ̀ dáa sí